tí ò bá rí bẹ́ẹ̀ kí gbogbo ìṣẹ̀dá ẹ̀yìn ìpínlẹ̀ Ọ̀ṣun kó bi mí léèrè. 1,600,000 naira méjì ni mo rà. Ṣe Láàrin. Sàkátàpàrà. Ìdẹ̀yìn ìgbà náà mo tún wá mú 5 million. Tí a bá láwọn ò gba 5 million lọ́wọ́ mi, kí wọ́n ṣépè pé gbogbo ọlá tí wọ́n ní tí wọ́n kó jọ kó parẹ́ lójú ayé wọn. Gbẹ̀gẹ̀dẹ̀ mà ń gbiná báyìí. Kó bi mí lẹ́rẹ̀ kó nà mí ní pàṣán. Èmi àti ọmọ ìyáálé mi la jọ wọ tẹ́ńtayà lọ sí Ṣakí pẹ̀lú òtútù àti kọ́nú òtútù ni. Mo lọ ra màálù méjì tí ò lè dárìn mọ́, màálù méjì tó ní ike mo ní di bẹ́ẹ̀sì ètò bá tóbi jù 1,600,000 naira méjì ni mo rà. 1,600,000 naira méjì ni mo rà. Mo sì ra àpò èlùbọ́ tó lẹ́tọ̀tọ̀tọ̀, àpò èlùbọ́ tó lẹ́tọ̀tọ̀ 4 ni mo rà. Mo gbé lọ bẹ̀ mo ní kí wọ́n fi ṣe Láàrin. Ìdẹ̀yìn ìgbà náà mo tún wá mú 5 million. Mo ní bó bá ṣe díríǹgì ló bá ká ni o, mínírààsì ló bá ká ni o, gbogbo ẹni tó bá ká mo ní ẹ fi rà. Wọ́n wá ń bi mí léèrè, ìyá wa ń bi mí léèrè pé èmi lọ nídìí ẹ̀rù Àríkẹ kí lọ nídìí. Mo ní mo nídìí alága borí pẹ̀lú kú gọ́fìmẹ̀ntì. Wọ́n sì ní kí wọ́n kọ́ lẹ̀. Gbogbo ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní kí wọ́n kọ́lẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀ kí gbogbo ìṣẹ̀dá ẹ̀yin ìpínlẹ̀ Ọ̀ṣun kó bi mí léèrè kó dá mi lẹ́jọ́. Wọ́n ní kí wọ́n kọ́lẹ̀, wọ́n sì kọ́lẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Wọ́n ní kí lèmi gan nídìí, mo ní no. Mo ní èyìnbó tí ń gbẹ ẹ̀rọ mi l'Amẹ́ríkà, ní London, ní UK, ní US. Èyìnbó tí ń gbẹ̀rọ mi ó ti kúrò ní ti Nàìjíríà. Ó ti kúrò ní Nàìjíríà. Nígbà tí Nàìjíríà dìtẹ̀ mọ́ mi, èyìnbó má mi gbà. Èyìnbó gbà, wọ́n gbà lọ́wọ́ dìsídìsí ni wọ́n gba ẹ̀rọ mi. Adé ẹ̀gbọ́n kẹnu rẹ̀ ó yá o. Ẹ lè lòjọba sísì léyàn léyàn pé nǹkan bẹ lọ́kẹ́yàn kéèyàn má wù. Mi ò sì bẹ̀rù kú. Alhamdulilayi Rabbil Alamin, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ráyé wá, wọ́n bí mi sínú ẹ̀sìn Islam. Inú ẹ̀sìn Islam ni wọ́n bí mi sí, mo sì ráyé wá, mo ráyé ṣe. Ìní sì torí pé nìkan mọ̀ dẹ̀dẹ̀ ẹkú mi, wọ́n ti mọ̀ ẹ́ assassin ni. Wọ́n ti mọ̀ ẹ́. Ẹ wá ní kí ni mo ní ìdí ẹgbẹ́ 5 million inú pálí tí a bá ní kò rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ojú tí ẹ ń wò mí tí a bá láwọn ò gba 5 million lọ́wọ́ mi, ẹni kí wọ́n ṣépè pé gbogbo ọlá tí wọ́n ní tí wọ́n kó jọ kó parẹ́ lójú ayé wọn. Àti màálù méjì àti àpò èlùbọ́ àti ẹ̀rọ àti àgbo. Níjọ́ òjò níjọ́ ẹ̀rùn nígbà mo dúró tán yányán ni. Nígbà tá a dìbò ẹlẹ́ẹ̀kejì báyìí mo lo kùmọ́rù tí a ní ayé tí àwọn ọmọ àkúùsì tí a fẹ́ pa ọ̀tá.